Làbákẹ́ Àdùkẹ́ ọmọ Ṣọ́lájà ni mò ń pè o, brother babe ni mò ń pè àmọ́ bí ọjọ́ arẹwà obìnrin olóríire ló ń ṣọjọ́ obìnrin òní o. Ìbàdí àrọ̀ èyí fújòwò mo ní ogún oríire tó ní o. Làbákẹ́ mo ní òkú àṣeyẹ òkú ọdún o. Agúnrégé Ṣàǹtà lèmi ń jẹ́, mo dé sí gbàgede Trinidad ló rán mi sí ọ. Ọlámídé ó ní Agúnrégé Ṣàǹtà gbéra nílẹ̀ kó dìde kó wá lọ bá mi kí olólùfẹ́ ọ̀rẹ́ mi aya lọ́dẹ̀dẹ̀ pópó Ọláyínká Trinidad ní kí ọ. Ọlámídé ó láṣọdún mọ́dún o, aṣoṣù mọ́ṣù ó ní ìgbọ̀dún ọdún kan ni ó ní kí ọ. Ó ní iṣẹ́ ọ̀pẹ̀lẹ̀ ó ní ìtúwámú ọ̀dẹ́lẹ̀ bàbá tó bí ọ lọ́mọ ó ní kí ọ délé. Àdùkẹ́ ọmọ Ṣọ́lájà mo ní ó gbéra nílẹ̀ kó dìde kó jẹ́ àgbà láwọn bàbá rẹ lọ. Ẹ̀gbá Alákẹ́ṣà níṣe láwọn bàbá tó bí ọ lọ́mọ, Ìmọ̀ gangan níṣèlú àwọn bàbá rẹ, ọmọ wọn nílùú Ìmọ̀ o. Ìmọ̀ Ẹlẹ́sẹ̀ ọmọ Ẹlẹ́sẹ̀ ni mò ń pè o. Akọ̀láyà àjèjì Ìmọ̀ ọmọ wọn á bèrè àjèjì lọ́wọ́ ara wọn. Ìwọ lọmọ Èsímèrè ológbòjò ọ̀jẹ̀ nílẹ̀ àwọn bàbá tó bí ọ lọ́mọ. Ìmọ̀ Ẹlẹ́sẹ̀ o. Ìwọ lọmọ Ìmọ̀ bẹ́ẹ̀ ní pojúmọ́mọ́, ọmọ Ìmọ̀ yìí ń sinmi sábẹ́ Ìmọ̀, ọmọ Ìmọ̀ Ẹlẹ́sẹ̀ yìí fi Ìmọ̀ yorúwopo nílẹ̀ àwọn bàbá rẹ̀. Ọmọ yúnmúyúnmú lóró ń ké, ọmọ yúnmúyúnmú lóró ń fọ́, ìtí ò bá dún yúnmúyúnmú agbóró lọ nílẹ̀ àwọn bàbá rẹ̀. Ẹ̀yin lọmọrò tí ń pagi, ẹ̀yin lọmọrò tí ń pọ̀pẹ̀, ọmọrò tí ń pagbá àgúdá nílẹ̀ àwọn bàbá tó bí ọ lọ́mọ. Làbákẹ́ mo ní Ọlọ́run ọba òní wá pa ọ́ lẹ́kún, ire lọ́nà rẹ gbogbo láṣẹ ọba mi. Òkú ọdún, òkú àṣeyẹ, òkú oríire tó ní o.